Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, ìbà ẹni tó dá kí n tó dá, ìbà ẹni tó tẹ̀ kí n tó tẹ̀, ìbà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí í fọ̀rọ̀ kọ́mọ lọ́rọ̀, ìbà gbogbo pèdèpèdè tí í fèdè kọ́mọ lédè, ìbà gbogbo kábíyèsí ọba aládé nílẹ̀ kóòtù òjíire, ìbà gbogbo ẹ̀yin ọrùn ìlẹ̀kẹ̀, ìbà gbogbo ẹ̀yin alátìlẹyìn Ọ̀yọ́, ìbà gbogbo ẹ̀yin alátìlẹyìn ilẹ̀ Yorùbá pátápátá, ìbà fún gbogbo ẹ̀yin mọ́jìúbàjẹ́. Mo kí yín, mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tọ̀yọ́tọ̀yọ́, mo kí yín tológun tológun. Ǹjẹ́ gbogbo ọ̀nà kọ́ni lẹ́sẹ̀ àyàdá, ìkàkùn kọ́ni lọ́rọ̀ ayọ̀bẹ, báyé bá kọ́ni lẹ́sẹ̀ ó kà ti ṣe máa lọ, gbogbo ayé ò ní kọ́ gbogbo yín lẹ́sẹ̀. Elédùmarè ọba àjíkí, Elédùmarè ọba àjíkì, Elédùmarè ọba àjígẹ̀, ọba lánàá, ọba lénìí, ọba títí ayé gbogbo. Mo kí yín, mo kí yín o, mo rí bá yín o. Ìbà gbogbo ẹ̀yin àgbààgbà nílẹ̀ kóòtù òjíire. Ẹ kú ajálẹ̀ báyìí láàkátaná, àgòyà là á kérò ọ̀nà, kára ó le là á kọ́ sọ̀run, ìdọ̀bálẹ̀ báyìí là á kọ́ba aládé. Mo ṣe ẹ̀ńlẹ́ sí gbogbo ẹ̀yin olórí láàfin, gbogbo ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá. Ọlọ́run síwájú mi, káyìn mi nínú ọ̀rọ̀. Ẹ̀dá kan ní sọ̀rọ̀, Elédùmarè ló ní àṣẹ tọ́rọ̀ fi ń jáde lẹ́nu wa. Bẹ́ẹ̀ Elédùmarè ló ní àṣẹ tá a fi ń gbọ́ ọ̀rọ̀. Nílẹ̀ Yorùbá wọ́n ní pìlẹ̀ ò dùn bíi ká mọ̀ wé, ká mọ̀ wé ò dàbí kó yẹni, ọ̀rọ̀ ò dùn bíi ká mọ̀ sọ ò dàbí kí wọ́n gbọ́ ni yé. Ó kéde gbogbo ọmọ kóòtù òjíire tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá. Pàápàá jùlọ, ẹ bá mi ké sí gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Ọ̀yọ́, tí wọ́n jẹ́ ẹni tó fẹ́ràn ìlú Ọ̀yọ́ tó wá fẹ́ràn ilẹ̀ Yorùbá. Torí téèyàn bá fẹ́ràn ìlú Ọ̀yọ́ tí ò bá fẹ́ràn ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ lahán tí ó máa fi sọ̀rọ̀. Béèyàn bá fẹ́ràn ilẹ̀ Yorùbá tí ò bá fẹ́ràn ìlú Ọ̀yọ́, ọ̀tọ̀ lahán tí ó máa fi sọ̀rọ̀. Bọ́ ọ bá fẹ́ràn ilẹ̀ Yorùbá, ó dá mi lójú pé ìfẹ́ gbogbo ọba aládé ilẹ̀ Yorùbá ni ó wà lọ́kàn rẹ̀. Tó o bá wá lò fẹ́ràn ilẹ̀ Yorùbá pẹ̀lú tí wọ́n ti bí ọ nìkan ló fẹ́ràn, á dàbí ẹni tó lára jọ̀hún ògbọ́n èèyàn tó búpọ̀. Ẹ bá mi share fídíò yìí, ẹ share fọ́nrán yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ tó jẹ́ pèdèpèdè, ẹ jẹ́ kó dọ́dọ̀ kábíyèsí Aláàfin tèní, bàbá wa ikú bàbá yèyé, Aláàfin ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé. Ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo Ọ̀yọ́mèsì pátápátá, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo wọn, ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo àwọn aláṣẹ ìlú Ọ̀yọ́, ẹ wá jẹ́ kó dọ́dọ̀ olórí oko bámbàm, bàbá wa Ẹnjìnìà Bíọ́dún Ṣèyí ọmọ Mákindé. Ẹ pé kọ́ Mákindé ó dákẹ́ ẹkún, kágbàlagbà ó sinmi àròyé, n ò fẹ́ wóróworó. Ọlọ́gbọ́n, olóye àti onílàákàyè èèyàn nìkan ni mo fẹ́ bá sọ̀rọ̀, torí pé òmùgọ̀ ni mí. Ṣùgbọ́n tó bá ṣe pé òmùgọ̀ ẹgbẹ́ mi náà ni mo bá sọ̀rọ̀, àgọ́ ó di púpọ̀ lọ́nà oko. Bàbá mi láàbọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí lóòótọ́, ṣùgbọ́n tó bá ṣe pé àbọ̀ ń bẹ nínú ẹ̀ tẹ́lẹ̀, àbọ̀ tá a bá sọ síbẹ̀ ó di dandan kó dodidi. Ṣùgbọ́n ọmọlúàbí tí ò bá láàbọ̀ ọ̀rọ̀ nínú, tẹ́ ẹ bá sọ àbọ̀ ń bẹ̀, bẹ́ẹ̀ bá múra àbọ̀ gan tẹ́ ẹ sọ bẹ̀ yóò mọ yòrò nílé káńfọ̀. Mo ké pe gbogbo ẹ̀yin tẹ́ ń fọba jẹ nílẹ̀ Yorùbá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń fọba jẹ lọ́yọ̀ọ́ Aláàfin, ẹ̀yin ni mo fẹ́ dojú ọ̀rọ̀ kọ, àti kábíyèsí ikú bàbá yèyé fúnra wọn, àti gbogbo àwa tá a pera wa ní sọ̀rọ̀sọ̀rọ̀, àtàláṣẹ nípínlẹ̀ Ọ̀yọ́, àti gbogbo àwọn ìkàn nípínlẹ̀ Ọ̀yọ́, látòrí bàbá wa Yunus Akíntúndé, lórí Abdulhakeem ọmọọba Adéyẹmí Adéníyì, ọmọọba Adéyẹmí tó tojú bàbá ẹ̀dọ́mọ, Princess ẹ̀gbọ́n mi Arẹwà, màmá wa ìyá Alékótó, Alájà Ràmọ́tù ayaba Ràmọ́tù ìyá Alékótó, ìyá mi
ìyá Màlábà, àǹtí mi olórí Mújìdátù, gbogbo ohun tí ń jáyaba pátá láàfin ikú bàbá yèyé tàná, ẹ súnmọ́ bí, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Àǹfààní lè má sí láti jọ pera wa lórí aago tàbí láti jọ jókòó ká jọ bára wa sọ̀rọ̀. Àwọn àgbàlagbà wọ́n ní tá a bá tó bí ènì ó ṣeé ṣe kó tá sọ́hun. Gbogbo wa mọ ipò tọ́yọ́ wà lánàá, a mọ ipò tọ́yọ́ wà lénìí, ṣùgbọ́n a mọ ipò tọ́yọ́ wà lọ́la. Ọ̀rọ̀ ìmọ̀ràn lásán ni mo ní fún yín. Kábíyèsí Aláàfin, ikú bàbá yèyé ọba Adéyẹmí Àtàndá Aláàfin tàná, Ṣeun Bọ́lá ọmọ Olúkúewu Ládìgbòlú Òròmọ Àtìbà, òkúta méjì bàbá ìpòwọ́, yígbìrí bá kújà bí òwò odò ariwo ẹṣin, bí ó gòkè odò ariwo ẹṣin, ó fẹsẹ̀ ẹṣin méjèèjì sómi oko rúṣúrúṣúrúṣúrúṣú. Àtàndá ọmọ Ìbírónkẹ́, Àtàndá wáyé, Àtàndá ráyé ṣe, Àtàndá rí gbà lò, Àtàndá lo dáúlà. Aláàfin jayé ọba, Aláàfin fi iyì lọ́lẹ̀. Orúkọ Aláàfin ikú bàbá yèyé Àtàndá kò lè parẹ́ nílé Ọ̀yọ́. Bẹ́ẹ̀ lorúkọ bàbá Akeem ò lè parẹ́ nílẹ̀ Yorùbá. Orúkọ bàbá Fọláṣadé ò lè parẹ́ nílẹ̀ Yorùbá. Àtàndá ikú bàbá yèyé, ẹkùn ọkọ ayaba Ṣadé, ẹkùn ọkọ ayaba Rúkàyátù, ikú bàbá yèyé, ẹkùn ọkọ Ràmọ́tù. Àtàndá wáyé, Àtàndá ráyé ṣe. Gbogbo ohun tí wọ́n ṣe lóde Ọ̀yọ́ tí wọ́n fi kan sáárá sí mi, gbogbo ẹ̀ l'Àtàndá ní. Àtàndá gbé ìbò, Àtàndá gbọ́ Yorùbá, Àtàndá tó gbọ́ wọ́yọ̀wọ́yọ̀. Wọ́n ní dàálù ìṣèlú, eégún ní gbowó lóde Òṣogbo, atọ́kùn ní gbà tòde Ọ̀yọ́. Àtàndá jẹ́ ká mọ iyì ọba Aláàfin Ọ̀yọ́ bó ṣe tó àti bó ṣe mọ. Àtàndá jẹ́ ká mọ ipò táláàfin Ọ̀yọ́ wà nílẹ̀ kóòtù òjíire. Àtàndá ló gbà, Àtàndá rí gbà lò. Ọ̀yọ́ tẹ̀síwájú, bẹ́ẹ̀ Ọ̀yọ́ ló kọ, Ọ̀yọ́ ò lọ sẹ́yìn nílẹ̀ Yorùbá. Gbogbo ìlú wà lálàáfíà, ìfọ̀kànbalẹ̀ wà lọ́yọ́ Aláàfin. Àtàndá lo 50 ọdún àtọdún méjì lórí ipò, 52 years. Lásìkò Àtàndá, lásìkò kábíyèsí ikú bàbá yèyé Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ tàná, àwa ara sányán, ara rán, ara sọ òfì, àfọ̀lẹ ní ó sọ pé ìlú Ọ̀yọ́ ò dùn. Lásìkò Àtàndá, ẹ̀kọ́ pọ̀ lára kábíyèsí Àtàndá ikú bàbá yèyé tí ọ̀pọ̀lọpọ̀ ládéládé nílẹ̀ Yorùbá tó kọ́ lára bàbá yìí nípa àṣìṣí, ìsọ̀rọ̀ sí. Ṣé bíbí ò tó títọ́, títọ́ ò tó dídá? Elédùmarè ló dá Àtàndá. Àtàndá kiri káàkiri gbogbo ìlú. Àtàndá kẹ́kọ̀ọ́ láàfin ọba Aláké. Àtàndá kẹ́kọ̀ọ́ nílùú Èkó. Ó kẹ́kọ̀ọ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá kó tó di pé Àtàndá gorí ipò. Àtàndá gorí ipò lọ́mọ aláìlẹ́nìkan. Ikú bàbá yèyé gorí ipò láláìlówó. Ikú bàbá yèyé fọlá wá owó. Ikú bàbá yèyé fi ipò wá ọlá. Ikú bàbá yèyé wá di ọláyéwọlá. Àtàndá wá tẹ̀lé ayé jẹ́jẹ́. Ọ̀rọ̀ tí ọba dá ikú bàbá yèyé lójú, Àtàndá kì í sọ láwùjọ. Ọ̀rọ̀ tí ó dẹjọ́ lọ́la, ọ̀rọ̀ tí ó di wàhálà, ikú bàbá yèyé ò ní sọ. Bàbá yìí gbélé Ọ̀yọ́ délẹ̀ lérí, ó ṣàwọn ètò tó yẹ, orúkọ rẹ̀ sì níyì títí dàárọ̀ yìí. A kì í rì kórí ó mọ́ mi, bẹ́ẹ̀ wọ́n ní màá sùn màá wì, ọmọdé kì í wí èkúté tí ènìyàn ọmọ jóná. Ọlọ́gbọ́n ayé kan ò ta kókó omi méjì aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé pẹ́ẹ́lẹ̀. A kì í mọ̀ jó kílẹ̀ ò mọ̀ sú, bẹ́ẹ̀ la agbo yìí dùn
kílẹ̀ ò mọ̀ mọ́. Àtàndá ṣayé ó ráyé ṣe, Àtàndá bímọ ìdùnnú ó fẹ́ àwọn aya olóríire. Àtàndá lọ́ba àkọ́kọ́ tá a gbọ́ tá a gbọ́njú mọ̀ tá a wà gbọ́njú mọ̀ tó ṣe pé lẹ́yìn ikú rẹ̀ ìròyìn rẹ̀ sì tó ń dùn lẹ́nu. A dúpẹ́. Kábíyèsí Aláàfin tòní Ọba Abímbọ́lá, bàbá wa Akeem Ọwọ́adé, ẹ wo sàkún, ẹ wo ẹ̀yìn wò, àwa ò ní wo bíbí, dídá yín là á wò, torá ṣe Elédùmarè ló ní kẹ́ ẹ jọba aládé. Wọ́n ní orí tí ó jọba aládé inú agogo dẹ ní ti wá, ọrùn tí ó lè jìgbàrà lẹ̀kẹ̀ inú agogo dẹ ní ti jáde. Àdániwáyé nìkan ló mọ̀ bàjẹ́ tí ló mọ́ ṣáàjì, àṣọ ọba tí tanná yanranyanran. Bàbá ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi, ẹ mọ́ pè mí lọ́mọ kékeré. Ọláyíwọlá Moruf lórúkọ mi, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí, ọmọ ààrẹ ọlọ́mọ odó ìlú Ọ̀yọ́ ni mí. Ajíṣọlá ni mí, ọmọ kẹ́lẹ́ ogun òkòrè sí ọmọ wòyíra kó mọ́ bá ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ọlálọmí ọlọ́fàmọ̀jọ̀ ọmọ abíṣojú ọkọ̀ inú ilé ìyá tó bí mi lọ́mọ nísàlẹ̀ Basọ̀run nílùú Bàgò. Bàbá orí náà díẹ̀ nínú ìrìn àjò Ọ̀yọ́. Ẹ súnmọ́ gbogbo àwọn àgbààgbà, ẹ béèrè ètò tó yẹ, ẹ béèrè ìlànà tó tọ́. Ẹ má jẹ́ kí wọ́n ó fi ìtàn kí wọ́n ó fi ṣe ìrìn àjò yín lọ́nà. Ẹ má jẹ́ kí wọ́n ó fi ìtàn kí wọ́n ó fi yí gbogbo èrò rere tẹ́ ẹ ní sílùú Ọ̀yọ́ láti ṣe tàbí sílẹ̀ Yorùbá láti ṣe. Ẹ má jẹ́ kí wọ́n fi ìtàn, ẹ má jẹ́ kí wọ́n fi dànù mọ́ yín lọ́wọ́. Ẹ rí kẹ́ ẹ ṣe bíi pé ẹ rí, ẹ gbọ́ kẹ́ ẹ ṣe bíi pé ẹ gbọ́. Bàbá Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, ọmọdé lẹ fi jóye, ẹ fàgbàlagbà lò, ẹ fọ́ páwó, ẹ fèrègì jobi. Bàbá onílé apá ọ̀tún ò fojú rẹ̀ wo ni, onílé apá òsì ò fojú rẹ̀ wo ni. Ní ká jáde ká mọ̀ wọlé ìnìtàn kankan lé o. Ẹ mọ̀ pé fẹ́ Elédùmarè lẹ fi débi tẹ́ ẹ dé. Ẹ mọ́ bẹ̀rù èèyàn títí kẹ́ ẹ má bàa kọlu Elédùmarè. Ẹ mọ́ bẹ̀rù aṣíwájú kan títí kẹ́ ẹ má bàa kọlu ìlú tẹ́ ẹ jọba lé lórí. Ẹ wá ìfẹ́ àti ìrẹ́pọ̀ fúnlẹ̀ Yorùbá. Tọ́rọ̀ mi tó lè yé yín dáadáa, ẹ jẹ́ kí n tó báyìí kó lè bá yé yín. Ó kí kábíyèsí ọba ọlọ́jà ìwà ti ìlú Àjáàwá níjọ́ tí bàbá wa ṣe ẹlẹ́mbẹ̀ ń sórí adé. Wọ́n bá yín sọ àwọn ọ̀rọ̀ kan, èmi dìímú mo mú dání. Wá ṣe àbẹ̀wò sí bàbá wa ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà, bàbá wa Aláàfin Ọba Akeem Ọwọ́adé. A wá kí wọn pé wọ́n kú ìmóyèjẹ. A wá ṣàbẹ̀wò sí wọn gẹ́gẹ́ bí ilẹ̀ ọlọ́jà ìwà tí wọ́n jẹ́ ọmọ ìyá papọ̀ mọ́ Aláàfin. Gbogbo Ògolúwa Traditional Council náà wọ́n kọ́wọ̀ọ́rìn pẹ̀lú bàbá wa Alájàwà láti wá kí wọn. Adẹ̀gbàdúrà pé Olódùmarè yóò mú kí ìtẹ́ wọn kó tutù níní, kò ní gbóná láṣẹ Adẹ́dàá. Ìbáṣepọ̀ tó wà láàrin Alájàwà àti Aláàfin eléyìí tó pọ̀ tí ò ṣeé fọ̀bẹ bù ní. Tí ó bá yá Aláàfin tí ó jẹ nísìn tó bá ti kọ́ nípa àṣà ni ó mọ̀ wípé tí mo bá ti fẹ́ wọlé gẹ́gẹ́ bí Alájàwà, wọ́n á dìde, wọ́n á kọ̀yìn sí mi. So wọ́n á dẹ̀ fọ èdè pé Alájàwà fi ọ̀já rẹ̀ pọ̀ mí, wọ́n jẹ́ ń jábọ̀ o. Gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun, àwọn ni wọ́n jẹ́ chairman fún gbogbo lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A sì retí wípé ní àkókò tiwọn, àwọn náà wọ́n jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí àlàáfíà bá wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, yóò ràn gbogbo tẹlẹ́rú tẹlẹ́mù. Mo gbàdúrà pé àkókò wọn yóò rọ̀ gbogbo wa lọ́rùn o. Àkọ́kọ́ náà à ń retí ìrẹ́pọ̀, èkejì à ń retí ìtẹ̀síwájú. Gbogbo agbègbè
kí agbègbè náà kí ó jẹ́ pé gbogbo bí nǹkan bá ti tẹ̀síwájú tí ń bá ń bá Ọ̀yọ́ kó máa bá agbègbè wa náà pàápàá jùlọ ìjọba ìbílẹ̀ Ògoolúwa bí ìṣọ̀kan ó ṣe wà láàrin orí adé gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní tá à ń retí lọ́dọ̀ wọn ni. À ń retí ìfẹ́ láàrin gbogbo lọ́balọ́ba ní Ọ̀yọ́ state à dẹ̀ ń retí uncommon development tẹ́ pé from his wealth of knowledge wọn láti ní kan fi bless Ọ̀yọ́ ní Ògbómọ̀ṣọ́ ní o and Ọ̀yọ́ state at large kí ìdàgbàsókè máa wọlé ní ọ̀nà kọ̀nà lókè òkun ní ibi tán ti wá ní àti ní ẹni. Aláàfin tó dé yìí wọ́n á mú ìrẹ́pọ̀ àlàáfíà ìṣọ̀kan àti ìdàgbàsókè bá ilẹ̀ Yorùbá. Mo sì gbàgbọ́ wípé wọ́n kájú ẹ̀ Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Kí wọ́n mọ̀ tẹ́tí sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ káàkiri lórí ẹ̀rọ ayélujára torí wọ́n fẹ́ láti máa jẹ́ kí wọ́n fẹ́ mọ gbé apá sókè ju bó ti yẹ lọ èyí tó lè mú kí ìjà ọmọ fẹ́ ṣẹlẹ̀ láàrin ọba kan sí kejì a fẹ́ kí ilé ìṣẹ̀lẹ̀ ní agboolé lọ́balọ́ba mọ́ àparò kan jágájú kan lọ yẹn a fẹ́ kán máa kọ orin pé èmi ni mo ju eléyìí lọ èmi mo ju eléyìí lọ ká ṣera wa lọ́kan so ìgbò báyà mo sọ fún ọ pé mò ń padà bọ̀ láti sọ̀rọ̀ kan mọ́ jẹ́ káwọn àwọn èèyàn lórí ẹ̀rọ social media láti forí wọn gbárí pẹ̀lú àwọn ọba yòókù. ọ̀rọ̀ tí bàbá yìí sọ wú mi lórí gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin ọba aládé nílẹ̀ Kóòtù Òjíire ẹ̀yin tẹ́ ẹ ń lọ rèé ṣe ẹ̀lẹ́ńbẹ̀ún sí kábíyèsí ikú bàbá yèyé àtẹ̀yin tẹ́ ẹ gbà pé Aláàfin ọba ni àtẹ̀yin tẹ́ ẹ gbà pé Aláàfin ọmọ ni àtẹ̀yin tẹ́ ẹ gbà pé Aláàfin bàbá ni àníyàn wo ni kálukú yín gbé lọ kò sí bó ṣe wulẹ̀ kó tó wọ́n ní tójú onílé bá rí fẹ́tẹ́fẹ́tẹ́ bí igbá arú tójú àlejò bá rí kàràǹgbọ̀n gbóòórùn àṣẹ̀ṣẹ̀ yọ onílé náà ni ó fojú ọ̀nà hàn àlejò. ìrìn àjò bàbá yìí Abímbọ́lá ẹ lè fi wé ìrìn àjò kábíyèsí Àtàndá ikú bàbá yèyé torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé kábíyèsí ikú bàbá yèyé Àtàndá inú ààfin ọba alẹ̀ Yorùbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti lò ó níbẹ̀ ni wọ́n ti ṣe ìṣẹ̀mí wọn ṣùgbọ́n gbogbo òwò tó o bá wá mọ̀ pé o nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá o nífẹ̀ẹ́ ọba wa kábíyèsí Abímbọ́lá Òwòadé ní gbogbo ìgbà tẹ́ ẹ bá ti lọ ẹ máa rán wọn létí ìṣe déédéé ẹ máa rán wọn létí ìṣe rere ẹ máa rántí bá a ṣe tẹ̀ nílẹ̀ Yorùbá ẹ máa rántí bá a ṣe rìn nílẹ̀ Kóòtù Òjíbí ẹ jẹ́ á máa ṣí wọn létí bá a ṣe rìn torí pé mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọba aládé tó ń lọ rèé kí Aláàfin ikú bàbá yèyé ọmọ ìyá ọmọ bàbá nìyí ìtàn jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọba aládé ibì kan láti ṣẹ̀ wá ọ̀kan náà ni gbogbo wa eléyìí kì í ṣe wípé tó bóyá bó ní ṣe wá sẹnu sọ ṣé wọn ò ní pé mo rálá afẹ́fẹ́ ṣé wọn ò ní pé mo ti gbé Aláàfin ga jura mi lọ rárá o ẹ wo ọ̀rọ̀ tí ọba Alájàáwà ọba Ọlọ́jà Ìwà tìlú Àjáàwà ẹ wo ọ̀rọ̀ tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn wú mi lórí akíkanjú ni wọ́n nínú ọba alẹ̀ Yorùbá akíkanjú ni Ọlọ́jà Ìwà tìlú Àjáàwà nínú ọba Kóòtù Òjíbí wọ́n ní tó bá ṣe pálààfin tàná ni táwọn bá débẹ̀ ó ní báláàfin ó sì sí àwọn ó ní àwọn gbólóhùn kan táláàfin ó pè ṣùgbọ́n àwọn ó padà wá àwọn ò wá ṣojúṣe tó yẹ káwọn ó ṣe ẹ wò ó tá a bá pàmò pọ̀ kí gbogbo wa ó jọ pé bíríkótó kájọ pé bíríkótó kájọ fodó òbílẹ̀ jẹun kájọ fọwọ́ ìwẹ̀wọ́ kọ́wọ́ òní mọ́ kí lọ síwájú ilẹ̀ Yorùbá kó jẹ́ gbogbo wa lógún gbogbo ládéládé gbogbo lóyèlóyè tí bá ṣe ẹ̀ǹlẹ́ sí kábíyèsí Aláàfin ẹ pè wọ́n ṣàkíyèsí bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí wọ́n mọ àjọṣepọ̀ tó wà láàrin àwọn àtọba ìlú kọ̀ọ̀kan
ẹ jẹ́ kí wọ́n mọ àjọṣepọ̀ tó wà láàárín àwọn àti ìlú kọ̀ọ̀kan. Ẹ má sọ ìtàn tí ó bàlú Ọ̀yọ́ jẹ́, ẹ má pìtàn tí ó balẹ̀ Yorùbá jẹ́, ẹ má pìtàn tí ó máa gbé ìlú méjì kọlu ara wọn. Kábíyèsí, ẹ fetí bẹ̀lẹ̀ jẹ́, ẹ fetí sọ̀rọ̀ àwọn àgbà, ẹ fetí sọ̀rọ̀ àwa ìwé, ẹ fetí sọ̀rọ̀ àwa amọ̀jẹ̀sí. Tó bá wá kọ wájú sí yín ẹ ta, tó bá kọ ẹ̀yìn sí yín ẹ tàn, tó bá kẹ̀yìn nìkan ẹ tẹ́wọ́ ara yín pa. Ìtọ̀ṣẹ̀ ló lọ̀yọ́ lóòótọ́. Ó ní àwọn ìrìn àjò kan tó pọn dandan kọ́ba ó rìn kọ́ba ó tó dórípò, pàápàá jùlọ kọ́ba ó tiẹ̀ tó wọ̀ pèbí. Tọ́ba bá wá wọ̀ pèbí, òótọ́ ni wọ́n ń sọ̀rọ̀ fọ́ba. Ó láwọn ìdánilẹ́kọ̀ọ́ kan, ó láwọn ìrìn àjò kan tí wọ́n mú bá rìn, tó bá fi ń gbọ́njú, tó bá fi ń yajú, tó bá fi ń dàlú mọ̀. Ètò tá à ń ṣe tẹ́lẹ̀, bá a ṣe ń ṣègbésí ayé tẹ́lẹ̀, ó ti yàtọ̀ lákòókò yìí. Torí ojú ayé ń bẹ lára wa, ojú àjẹ́ ń bẹ lára ọba, ojú oṣó ń bẹ lára ọba. Báwo la ṣe ru omi àbọ̀ tí ò ní sẹ́ dànù? Báwo la ṣe ru omi àbọ̀ tí ò ní dẹni tó rù láàmú? Ìtọ́sọ́nà Elédùmarè nìkan ló kù. Àkọ́kọ́ bàbá kábíyèsí kú bàbá yèyé, ẹ pe gbogbo àwọn olóyè yín mọ́ra, ẹ ṣe ètò tó yẹ fún wọn. Olóyè kọ̀ọ̀kan ló lójúṣe tiẹ̀ tí í ṣe fọ́ba aládé. Olóyè kọ̀ọ̀kan ló nírìn àjò tí í rìn pẹ̀lú ọba aládé. Mo wá darí gbogbo ọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀yin olóyè. Ẹ̀yin tẹ́ ẹ bá láàfin tàná ṣe, ẹ̀yin tẹ́ ẹ mọ ojú ilé Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ ẹ mẹ̀yìnkùlé Ọ̀yọ́, ẹ fìfẹ́ súnmọ́ba, ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀, ẹ jẹ́ á paná ọ̀tẹ̀ kúkú fínfín. Àga kan ṣoṣo làga ọba, ẹgbẹẹgbẹ̀rún èèyàn ni ó dùbò, ẹnìkan l'Elédùmarè ó yàn síbẹ̀. Ẹni tó bá ti yàn síbẹ̀ ẹ jẹ́ ká gbà fún, ẹ jẹ́ ká gbà pa síwájú ni. Kò síbi tí wọ́n ti kádì alẹ́, kò síbi tí wọ́n ti jà sọ́ba, kò síbi tí wọ́n ti jà sípò. Kódà bó ṣe inú ẹgbẹ́ lásán, wọn a máa jà sípò aṣíwájú. Ẹ wò ó, ẹni t'Olúwa mi bá fẹ́, ó ní l'Elédùmarè ó yàn, òun náà ni ó bọ̀ sípò. Ẹni t'Ọlọ́run fẹ́ lọ́lọ́run yàn. Ẹ jẹ́ kí kálukú ó fọwọ́ wọ́nú, ẹ jẹ́ kí kálukú ó ṣojúṣe rẹ̀. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ṣe, ó bàtà tó jó tí ó tàpá, àbùkù ara rẹ̀ ló tà. Ẹ jẹ́ kí kálukú ó tún lé bàbá rẹ̀ ṣe. Torí pé adìẹ yín, ẹ má jẹ́ ó yàgbẹ́ sínú ìsasùn. Tádìẹ bá yàgbẹ́ sínú ìsasùn, sàárè ara rẹ̀ ló bà kọ̀ jẹ́. Idà ń fàkọ̀ya, idà ń dunnú. Idà ò mọ̀ pé ilé oorun òun, ààyè òun lòun bà jẹ́. Ẹ jẹ́ kálukú ó tún ààyè bàbá rẹ̀ ṣe. Ṣé bí ìdílé bàbá yín lẹ jòrè lé lórí? Ìṣesí tẹ́ ẹ bá ṣe nínú ìhùwàsí yín, nínú ìṣesí yín, ìtàn ó gbé. Títàn ò bá gbé lónìí, ìtàn ó gbé lọ́la. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ mọye ju ara yín. Ẹ má jẹ́ á fọ̀làjú ba nǹkan jẹ́. Ẹ má jẹ́ á torí owó ká má sọra wa dèrò ẹ̀yìn. Ẹ má jẹ́ á torí nǹkan tá a fẹ́ jẹ, ẹ má jẹ́ á ba ń tó yẹ ká jẹ jẹ́. Àtọ̀yọ́mèsì tí ń bẹ nínú ilé, àtọ̀yọ́mèsì tí ń bẹ níta, ẹ pèrà yín, ẹ fìfẹ́ sowọ́pọ̀. Ẹ jẹ́ kọ́tẹ́ àgbàdo tán nú ọmọ àparò. Ẹ má jẹ́ ìní kẹ́ ẹ fàparò sábẹ́ kẹ́ ẹ máa gbìn ká o. Ṣùgbọ́n tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́nìkan bá sí è. Báṣọ̀run Àgbáoyè, wọ́n láàyè tiwọn láàfin, wọ́n lójúṣe tiwọn lọ́dọ̀ kábíyèsí ikú bàbá yèyé. Bàbá wa Ṣàmù, asòótọ́ amọ́júsọ̀rọ̀ tó múrọ́ dání, wọ́n láàyè tiwọn láàfin, wọ́n lójúṣe tiwọn. Olóyè Akínikú, Alápínni, Àsípa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá Àyájì, Alájàgbá, Èyíṣẹ̀kẹ̀, kálukú ló lójúṣe tiẹ̀. Bàbá wa Ọ̀nà Ẹ̀fà ńkọ́, bàbá wa Ọ̀tún Ẹ̀fà ńkọ́, kálukú ló lójúṣe tiwọn. Kúdẹ̀ẹ̀fù ńkọ́, kálukú ló ní ojúṣe tiwọn. Ẹ jẹ́ kí kálukú ó dá ojúṣe rẹ̀ jọ. Ẹ má wojú re, ẹ má sọ̀rọ̀ tó lè bá Aláàfin kọsẹ̀ fún Aláàfin. Ẹ má wá kí n lè bá a dá, ẹ má wá kí wọ́n ó lè rò pé èmi ni mo mọ̀rọ̀ sọ. Ẹ má wá kí wọ́n ó lè mọ̀ pé èmi ni mo lóyà jù s'Áláàfin. Ẹ wò ó, ìyá mi jó lù orí mi,
tásìkò olúwa ẹ̀ bá mọ̀ tí ì tó èyí ó mọ̀ sáré ni kò mọ̀ ní bà. Ẹ sowọ́sowọ́pọ̀, ẹ fòótọ́ ọdún, ẹ fi bá kábíyèsí aláàfin tòní, ẹ fi bá wọn lò, torí pé ọba tàná ló fi yín jẹ o, ó rìnà rí yín o, ọmọ yín o, ṣùgbọ́n bá tòní ẹ̀yin lẹ fi jẹ o. Ṣé ẹ mọ̀ pé aláàfin ọ̀gá ni láàyè rẹ̀, torí pé ẹ fi jọba ọ̀gá lẹ́yìn náà ń bì kan, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá tẹríba fúnra yín, tẹ́ ẹ̀ bá gbà fúnra yín, torí kíní ń kọ́mọ̀ nílẹ̀ Yorùbá ká mọ̀ torí ipá wa la bá lágbájá sí ètò tó fi débẹ̀, àwa la dìbò fún lágbájá tó fi dépò, àwa la ṣe ètò fún lágbájá tó fi rọ́wọ́ mú, àwa la ṣáájò fún lágbájá tó fi dolówó, àwa ní fi lọ́rùn lẹ̀. Ọ̀nà tá à ní gbà fi lọ́rùn lẹ̀, ọ̀nà tí ń tá a fún jẹun tí ó fi pẹ́ lọ́wọ́ rẹ̀, ọ̀nà tó kọ rẹ̀ ò fi ní bàjẹ́, ọ̀nà táwa náà fi ṣe kíni tá a fi dẹni ẹni ẹ̀yẹ láwùjọ ni. Ẹ má jẹ́ á fi ṣeré gùn, ẹ má jẹ́ á ṣe ní ẹni tó jí ọmọ lè lu ọmọ pa. Ẹ jẹ́ ká rántí Elédùmarè àtẹni tọ́lọ́run lò tó fi táwa náà fi wà nípò. Torí tọ́lọ́run ò bá lu ẹni tó lò tẹ́yìn náà fi wà nípò, ẹ lè láǹfààní àti yan ẹni tí ń bẹ nípò, ẹ lè láǹfààní àti yan sípò. Ibi à ń lọ ò pọ̀, ibi à ń jà ló jìnnà. Gbogbo ẹ̀yin aṣọmọgbé kú bàbá yèyé, ẹ̀yin afìfẹ́ràn, ẹ̀yin ẹmẹ̀wà ọba, ẹ̀yin akọ̀wé ọba, ẹ̀yin chief of staff, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin la jírọ́ba, ẹ̀yin tó ṣe pé tá a bá rí wọlé wọ̀de ọba a lè rọ́ba. Ẹ kíyèsára o, ẹ kíyèsára, ẹ má gbàbọ̀dè fáláàfin, ẹ fòtítọ́ ọnú kálukú ó fi lo ọ́fíìsì rẹ̀. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ẹmẹ̀wà ọba aláàfin tàná, gbogbo wọn la mọ̀, gbogbo wọn la mọ̀ sísí wọn, gbogbo wọn la mọ̀ wá wọn. Àtàwọn táláàfin ò ní kú ńlé tí wọn ó lọ sórí ilẹ̀ onílẹ̀ tí wọn ó ní aláàfin ni wọn máa wó foundation yín, aláàfin ní ta ló kọ́kọ́ bì, ta ní ṣe gbá bì, ta ní ṣàwo ń bì. Ẹ mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ojúmọ́ ti là ju tàná lọ. Àwọn nǹkan tá a ṣe lánàá tá a mú jẹ òní yìí mọ̀ lè mọ́ gbà bẹ́ẹ̀. Bí àná bá jẹ́ ayé abd afdb, ó yẹ kẹ́ ẹ mọ́ rántí pé a ti wà láyé abc o. Bánà bá jáyé 1 lóòkan, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé òní ti dáyé 1 2 3. Ayé for apple láwa yìí. Ẹ jẹ́ kálukú ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ kálukú ó ṣe gìjọ. Iṣẹ́ táláàfin ọ̀bá rán yín ẹ mọ́ dáadáa jẹ́, iṣẹ́ táláàfin ọ̀bá bẹ̀ yín ẹ mọ́ fowókọ aláàfin ṣiṣẹ́kíṣẹ́, ẹ mọ́ fowókọ aláàfin hùwàkíwà, ẹ mọ́ fowókọ aláàfin ẹ mọ́ fi jẹ́ níbi tí wọn ò bá rán yín. Kábíyèsí àtàndá aláàfin tàná níwà kan. Tí ẹnìkan bá mẹ́jọ wá sáàfin, kábíyèsí orí ilẹ̀ mi nílẹ̀ báyìí báyìí, àmọ́ àwọn ẹmẹ̀wà ọba wá, wọ́n ní kábíyèsí ní kí n kúrò ńbẹ̀. Ó bà mí lọ́kàn jẹ́ pé ilẹ̀ mi nì, ṣùgbọ́n mo fọ̀wọ̀ wọ aláàfin. Mo wá wá, bàbá ò ní ṣé ó dá ọ lójú pé ilẹ̀ rẹ ni? Ó dá ọ lójú. Mo kàn fẹ́ mọ̀ ni bóyá ẹ̀yin lẹ rán wọn wá. Èmi ni mo rán wọn wá, ṣùgbọ́n bó ti jẹ́ ilẹ̀ rẹ wọn lọ rè kọ́lé bẹ̀. Bàbá yìí tún wá lè mú fóònù tí ó pe bíríkìlà pé ẹ lọ já búlọ́ọ̀kù 1000 fún kó máa kọ́lé rẹ lọ. Tó bá wá lọ tán, yóò wá pe gbogbo àwọn lágbájá wọn lọ, àwa la lọ, sáwa la rán ni. Táwọn ayaba bá wá ń bi bàbá pé bàbá ṣùgbọ́n ẹlẹ́yin lẹ rán oní bẹ́ẹ̀ ni. Àìlọ́ba ká lójú. Tá a bá sọ fún pàwá ká rán wọn, níjọ́ míì tá a bá rán wọn yóò na ọba, torí yóò ní ẹ wá dáadáa jẹ ni, ọba kọ́ lọ́rán yín. Ká tó bára wa wí, á lẹ́lẹ́ ọ̀rọ̀ jìnnà ká tó fàbọ̀ bá díẹ̀. Fúnra rẹ̀ ni ó mú fóònù tí ọ̀pọ̀lọpàá yóò ní wọn dá sátìmọ́lé. Àwọn òtítọ́ ọnú, àwọn ìrìn àjò àfọ̀mọ́ táláàfin tàná ń rìn tó fi ṣàṣeyọrí rèé. Àwọn nǹkan wọ̀nyí ló ṣe tó fi dẹni yìí, tó fi dẹni ẹ̀yẹ láwùjọ. Ẹ wò ó, báyìí ni mo ṣe tí mo mẹ́rùn ìsìn jẹ. Tọdún yìí lè mọ́ gbà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin wọléwọ̀de ọba,
gbogbo ẹ̀yin ọmọ ẹ̀wẹ́ ọba, gbogbo ẹ̀yin ajírọ̀ba, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó yín lọ́wọ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Èmi tí mo bọ́ àmúláàfin o, bí n bá fẹ́ rá láàfin mo mọ̀nà tí màá tọ̀ o, torí gba ojúlé lọ wọlé aláàfin, ibi kálukú bá mọ̀ ní ọ̀tọ̀. Ẹ má jẹ́ kí n dọ̀tá yín lórí èyí tí mo sọ yìí. Ìfẹ́ tí mo ní sílùú Ọ̀yọ́, ìfẹ́ tí mo ní sáàfin kú bàbá yèyé ló jẹ mí lógún. Àwọn èrò rere tí bàbá yìí ní lọ́kàn, ẹ jẹ́ kó wá sí ìmúṣẹ. Ibi tí wọ́n bá fi iyọ̀ ránṣẹ́ sí, ẹ jẹ́ kí iyọ̀ ó débẹ̀. Ibi tí wọ́n bá fi ṣúgà ránṣẹ́ sí, ẹ jẹ́ kí ṣúgà ó sọlẹ̀ ńbẹ̀. Ibi tí wọ́n bá foyin ránṣẹ́ sí, ẹ jẹ́ kó oyin ó sọlẹ̀ ńbẹ̀. Tí bàbá bá fẹ́ pe H, tí wọ́n bá fẹ́ pe capital letter, ẹ má fi exaggeration kó sí wọn lẹ́nu kí wọ́n fi pe small letter, torí pé díẹ̀díẹ̀ ni. Àkọ́kọ́, wọn ò fi bẹ́ẹ̀ gbẹ́lẹ̀ Yorùbá dàgbà. Ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n gbé. Ifá ló yàn, Elédùmarè ló yàn, ìfẹ́ ló yàn. Àwa ṣágbà pé gbogbo tọ́lọ́run bá ti ṣe, a jẹ́ pé nǹkan tọ́lọ́run fẹ́. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé nígbà tí ó bá di bí ọdún méjì bí ọdún mẹ́ta, mo mọ̀ pé gbogbo ètò ó rí bó ṣe yẹ kó rí. Mo mọ̀ pé lánàá ó rí bó ṣe yẹ kí wọ́n tọ́. Ẹni tó bá pa dandan tó yẹ kó rá láàfin, ẹ jẹ́ ká láàfin ó fojú kan. Ẹni tí ò bá pa dandan tí ò yẹ kó rá láàfin, ẹ bá wọn sọ̀rọ̀ tìfẹ́ tìmọ̀ràn, ẹ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́kùtù. Kò sógun lọ́yọ̀ọ́, torí pé a kì í jagun lọ́yọ̀ọ́. Ayé ọba làwa ń jẹ. Ọ̀yọ́ ló ní ìrẹ̀lẹ̀, Ọ̀yọ́ ló ní ká kóni mọ́ra, Ọ̀yọ́ ló ní ká bá ní ṣe. Olórin kan ní tó bá ṣe pé tọ́lá Ọ̀yọ́ ló lọ́lá, Ìlọrin ló ní mímọ̀ lọ́dọ̀, Ìbàdàn gbajúmọ̀ nígboro, ìlú Èkó ló ní káràkátà, Ìṣẹ́yìn ló ní kó dùn kó máa dá, Ọ̀yọ́ ló ní ká kóni mọ́ra. Ẹ fìfẹ́ hàn sálejò, ẹ fìfẹ́ hàn sónílé. Ẹni tó bá wá tí ò fojú kan láàfin, ẹ má jẹ́ kó tìka àbámọ̀ bọnu pé òun wá sóde Ọ̀yọ́. Ẹ má jẹ́ kó tìka àbámọ̀ bọnu pé kí lòun wá ṣe lóde Ọ̀yọ́. Ẹ jẹ́ kálukú ó máa lọ nínú ìfẹ́. Ẹ jẹ́ ká máa gbé pẹ̀lú ìṣọ̀kan. Ẹ jẹ́ ká rìnrìn àjò àlàáfíà sílùú Ọ̀yọ́ kí gbogbo èròǹgbà rere tí kábíyèsí ọba yìí ní kó lè wá sílùú. Ẹ gbà àlàáfíà láyè. Pàápàá jùlọ, ẹ̀yin tí mo tọ́ka sílẹ̀ kan, bàbá wa Yunus Akíntúndé, Alájà Mọ̀nsúrà ọmọ Sùnmọ́nù, ìyá olóríire, ìyá àdùnnú, Aláàjì Akeem Adéníyì Scheme, Olú ọmọ Ògo Àtìbà, àti gbogbo ọmọ ọba pátá, òṣèré sáàkì fún yín. Màmá wa ìyá Adodo, màmá wa ìyá Alékótó, ìyá Màlábà, àgbà ló kérò lọ, ọba ló téyín rí fún. Ẹ fa ayaba mọ́ra, ẹ fa ayaba mọ́ra. Inú mi dùn nígbà tí mo rí ibì kan, fọ́nrán kan, ibi tí ìyá wa ìyá Màlábà tí wọ́n ti ń kó ayaba láwọn bá a ṣe kíni, bá a ṣe jí ọba, bá a ṣe rìnrìn àjò ọba. Aláàfin sọ̀tàn kan jò ní, wọ́n ní ìlú tí ń bẹ lóde Ọ̀yọ́ nìkan ní í sọ̀rọ̀, ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá nìkan ní í sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní báwọn bá pẹ́ káwọn tó jí, ìlú ni wọ́n fi jí àwọn. Wọ́n ní Aláàfin dìde ó bọ́ ṣòkòtò, dìde ó bọ́ ṣòkòtò, a kì í fi sẹ́ẹ̀gbọ̀nsẹ̀ rán mẹ́ni, dìde ó bọ́ ṣòkòtò. Wọ́n ní táwọn bá dóde, tí kì í bá ṣòde tí ò ti yẹ káwọn jẹun tàbí tí ò ti yẹ káwọn jókòó, wọ́n ló ń lò nílùú ló fìlù bá wọn sọ̀rọ̀. Ó sọ pé Adéyẹmí tọ́jú àríran, Adéyẹmí tọ́jú àríran, ikú kì í jẹun ẹni kó tún pa ni, àṣìpa òwe ni lóde Ọ̀yọ́, tọ́jú àríran. Táwọn bá wá ń sọ̀rọ̀, táwọn ti ń pẹ́ lóde, wọ́n nílùú ó tún pa àwọn sákìyèsí pé agbe bàbá Adélé o, agbe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
gbogbo àwọn ìrìn àjò yìí ẹ bá wa ṣètò rẹ̀ fáláàfin tuntun. Ẹ jẹ́ káláàfin ó mọ ìrìn àjò tí wọ́n ń rìn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ilẹ̀ Ọ̀yọ́ yàtọ̀ sílẹ̀ Canada. Wọ́n mọ̀ tẹ́lẹ̀ o, torí ọmọ ilé ọlá ni wọ́n, torí orí adé ni wọ́n. Gẹ́gẹ́ bí ibi tí mò ń bá ọ̀rọ̀ bọ̀, olóyè Yunus Akíntúndé, Alhaja Monsura ọmọ Sùnmọ́nù, Adéyẹmí Adéníyì, Ọ̀jọ̀gbọ́n Gbénga Oyèkọ́lá àti gbogbo àwọn abẹnugan. Bàbá wa Bíṣọ̀pù Ládìgbòlù, alátìlẹyìn lẹ jẹ́ fáláàfin tàná. Elédùmarè ló yàn yín torí pé Ọlọ́run dá yín lẹ́dàá kan tó jẹ́ àgbà onísùúrù, àgbà ọlọ́gbọ́n, àgbà tí kì í bínú orí, àgbà tí inú rẹ̀ máa ń dùn sí gbogbo nǹkan. Ẹ lọ rèé físíìtì bàbá wa amójú ẹ̀rọ ẹnjìníà Ṣèyí Mákindé. Ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ ṣètò àlàáfíà sílùú Ọ̀yọ́. Ẹ ṣètò àlàáfíà láàrin àwọn Ọ̀yọ́mèsì. Ẹ ṣètò àlàáfíà sí gbogbo ìkángun tó bá yẹ. Lọ́jọ́ òun àná, nínú ìtàn tá a gbọ́njú bá, wọn á ní tí lágbájá àti lágbájá bá jọ dupò ọba, ẹni tí wọ́n jọ dupò ọba wọn ò ní gọ́ọ̀lù wá mọ́, kò ní gbénú ìlú mọ́. Ojú ti là, ọ̀làjú ti dé. Gbogbo ìrìn àjò tó bá ti jẹ̀ta rìn, Aláàfin tàná ọ̀jẹ́ rìn. Gbogbo ìrìn àjò tó bá Aláàfin tàná rìn, kò sọ́nà ńbẹ̀ fáláàfin tòní o. Ṣùgbọ́n Aláàfin láláàfin ó máa jẹ́. Ipò Aláàfin ò sì torí rẹ̀ kéré. Bẹ́ẹ̀ ọlá Aláàfin ò torí rẹ̀ wà nísàlẹ̀. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé ayé ti dayé òfin, ayé ti dayé ọ̀làjú. Ẹ ṣètò àlàáfíà tó péye o. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ ìlú Ọ̀yọ́ kàn, ẹ ṣètò àlàáfíà tó yanrantí kọ́yọ́ ó lè bá a nílọ síwájú. Níjọ́ òun àná, ọ̀pọ̀lọpọ̀ ló sọ Aláàfin lẹ́nu. Wọn á ní bí wọ́n bá fẹ́ kọ́lé iṣẹ́, Aláàfin ò ní jẹ́. Bí wọ́n bá fẹ́ gbé kápítà wá, Aláàfin ò ní jẹ́. Adéyẹmí Àtàndá lọ tán ká tó mọ iye ọmọ Ìbírónkẹ́, olùgbàlà wa lọ́lọ́. Àtúntí irú Aláàfin tàná àbí? Èmi ti gbọ́ o, ṣùgbọ́n kò dá mi lójú. Torí pé bígbà ṣe rí táláàfin fi jọba, bẹ́ẹ̀ kọ́ nígbà rí tọmọ Ọ̀wọ́ Adé fi dórí ipò. Báyé ṣe dúdú, bójú ṣe dúdú, táláàfin Àtàndá fi dórí ipò. Bẹ́ẹ̀ kọ́ lójú ṣe rí. Ayé ti dayé social media, ayé ti dayé kọ̀ǹpútà. Eléyìí ni mo fi ń pe gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tẹ́ ẹ jẹ́ pèdèpèdè, tẹ́ ẹ ń fọ̀rọ̀ rán ọba létí, tẹ́ ẹ ń fọ̀rọ̀ ṣe ọba létí, tẹ́ ẹ ń fọ̀rọ̀ júwe àṣà fọba. Ẹ jẹ́ ká rò àròjinlẹ̀, ká mọ tá a mọ̀ gbé jáde. Ẹ jẹ́ ká mọ tá a mọ̀ sọ. Tá a bá sòótọ́, tá a bá pe ọba sákìyèsí, èyí ò túmọ̀ sí pé a kì í ṣọmọ Ọ̀yọ́. Èyí ò túmọ̀ sí pé a kì í ṣojúlówó ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ kalẹ̀ lọ́nà tó rẹwà. Ọ̀yọ́ ló ní ká sọ̀rọ̀ ká fakọ̀ mú òkun yọ. Ọ̀yọ́ ló ní ká sọ̀rọ̀ kọ́rọ̀ dá lẹ́nu wa ká torí pé a dáńtọ́. Yorùbá yé wa, èdè yé wa, a sì mọ̀rọ̀ sọ. Tó bá yẹ lẹ́yìn àwọn ọmọ yín tá a ṣẹ̀ṣẹ̀ dé lánàá tó mú rùn lẹ́nu wa. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin àgbààgbà pèdèpèdè, Ọ̀yọ́ máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ọ̀yọ́ máa ń sọ̀rọ̀ pẹ̀lú ìfarabalẹ̀. Ọ̀yọ́ máa ń sọ̀rọ̀ àpọ́nlé lẹ́nu. Ọ̀yọ́ ló ní ká fi Yorùbá jìnlẹ̀ ká fi sọ̀rọ̀. Ọ̀yọ́ ló ní ká sọ̀rọ̀ ká pààyàn lé. Tá a bá wá rẹ́ nìkan tí bá ń sọ̀rọ̀ àbùkù tàbí tí bá ń sọ̀rọ̀ àlùfàṣá, yálà sílẹ̀ Yorùbá, yálà sílẹ̀ Ọ̀yọ́, yálà sí ọba aládé ibòmíràn, irú wọn kì í ṣojúlówó ọmọ Yorùbá. Irú wọn kì í ṣojúlówó ọmọ Ọ̀yọ́ Aláàfin. Ọmọ Ọ̀yọ́ Aláàfin máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́mìí ìrẹ̀lẹ̀ ni. Ahọ́n tó tutù lọmọ Yorùbá fi ń pèdè. Ẹ jẹ́ á sọ̀rọ̀ lọ́nà tí ò ní gbà kó ẹ̀gbin
àti ìwọ̀sí báàlú Ọ̀yọ́. Ẹ jẹ́ á sọ̀rọ̀ lọ́nà tí ò ní gbà ta ọba aládé ìlú Ọ̀yọ́ lábùkù. Ẹ jẹ́ á sọ̀rọ̀ lọ́nà tí ò ní jí ó dàbí wípé ìlú Ọ̀yọ́ ń ríra rẹ̀ bí onígbéraga. Ẹ jẹ́ ká dúró lórí tọ́lọ́run bá pín fún wa. Ẹ jẹ́ ká dúró lórí ipò tọ́lọ́run bá tò wá sí. Ẹ jẹ́ ká dúró lórí ààyè táwọn bàbá wa tí wọ́n fi oyè Aláàfin àná sí. Bẹ́ẹ̀ ni, ìyá mi kó ní orí ìràwọ̀ ń tọ̀hún ni ò tí ì yọ. Ṣé ẹ rí bá gbádìí ẹ̀gùn nínú ayé? Tí ó yé ní òye. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ sọ̀rọ̀, ẹ bá lẹ fẹ́ ṣàsọjù torí k'Aláàfin àtòní lè rí yín, torí pé k'Aláàfin ó lè fẹ́ràn yín, torí pé kí wọ́n ó lè pè yín lójúlówó ọmọ Ọ̀yọ́. Ẹ máa rántí pé Aláàfin lójú orí tiẹ̀, ilẹ̀ Ọ̀yọ́ ló jọ so wá papọ̀. Ẹ̀yin náà lójú orí tiyín o. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ kójú orí Aláàfin ó bàjẹ́, ẹ má jẹ́ kójú orí tiyín náà ó bàjẹ́. Kálukú wa ló ní bíbí, kálukú wa ló níran, kálukú wa ló nílé bàbá, ló nílé ìyá. Ẹ jẹ́ á sọ̀rọ̀ tí ó mú àlàáfíà wọ̀lú Ọ̀yọ́. Ẹ jẹ́ á sọ̀rọ̀ tí ó múlẹ̀ Yorùbá tẹ̀síwájú. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ àfèmí. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ èmi nìkan ni mo mọ̀ ọ́ sọ. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ mo mọ̀tàn. Ó níbi títàn ti ṣiṣẹ́, ó níbi tọ́rọ̀ ti ṣiṣẹ́. Bọ́rọ̀ ò bá délé ẹjọ́, Aláàfin ìgbé tàn kalẹ̀ o. Torí tọmọdé bá kọyán àná, àwọn àgbà ó fìtàn balẹ̀. Gbogbo ìtàn tí kálukú ń sọ yìí, àwọn ìtàn tí ò ṣojú wa ni. Àwọn ìtàn tá à ríran rí ni. Àwọn ìtàn tá à lẹ́fídẹ́ǹsì ni. Àwọn ìtàn tí ń takora wọn ni. Eléyìí bá sọ̀tàn lọ́nà Sábó, eléyìí ó gbé tiẹ̀ lọ́nà Gbẹ́tì, ẹlòmíì ó gbé tiẹ̀ lọ́nà Akínmọ̀rìn. Ẹ sì jẹ́ á jáwọ́ lápọ̀njí Ọ̀yọ́, ká lọ rè gbómi ilá kaná. Ipò tọ́lọ́run ọba tó ọba Aláàfin sí nílẹ̀ Yorùbá, ipò àpọ́nlé ni, ipò ọ̀wọ̀ ni, ipò àṣẹ ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò dìgbà tẹ́ ẹ bá sọ, kò dìgbà tẹ́ ẹ bá jà níjà, kò dìgbà tẹ́ ẹ bá bú ẹnìkan f'Aláàfin, kò dìgbà tẹ́ ẹ bá yẹ̀yẹ́ ẹnìkan f'Aláàfin. Ọlọ́run ti gbé kálukú síbi tí ó gbé sí. Rí, ẹ lọ rèé kọ́lẹ̀ o. Ọba Akeem Owoade, ẹ lọ wo déètì tó gbadé o. April 5. Ẹ lọ wo January kìíní kan tó gbọ̀pá àṣẹ. Nígbà tí ó bá ṣe ní ìsìn, ó ti di lẹ́sìn, ó ti di dọ́ta, ó ti di dùnrin, ó ti di 10 years ago lórí àlééfà. 20 years ago lórí àlééfà, ó ti di tán. Ìtàn kí lèmi àti ẹ náà wá fẹ́ dà nínú ìdílé? Ìtàn kí la fẹ́ dà lórí social media? Ìtàn kí la fẹ́ dà lórí ọ̀rọ̀ ẹnu wa? Ẹ jẹ́ káwa náà ṣètò tó yẹ torí àwọn ọmọ tiwa náà tí wọ́n ó padà mọ play gbogbo tá a bá sọ, tí wọ́n ó padà mọ play rẹ̀ létí wọn. A kì í sọ tán lóde Ọ̀yọ́. Mo sọ yìí, mo dúró náà. Gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ọ̀rọ̀ yẹn mo bẹ̀ yín. Ibi tí mo bá ti sì wí, ibi tí mo bá ti sì sọ, màá sùn màá wí. Ọmọdé kì í wí èkúté kí tí rẹ̀ ọmọ jóná. Ẹ forí jì mí o, ẹ fara jì mí, ẹ fẹnu jì mí, ẹ má jẹ́ n tẹnu gbogbo ọ̀wọ̀. Kábíyèsí ikú bàbá yèyé, ibi tí mo bá ti sì wí, ibi tí mo bá ti sì sọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tọmọdé kéré bá fẹ́ ṣe bí àgbà, ọjọ́ kan tí wọ́n bí ò ní jẹ́. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ mèsì pátápátá, gbogbo ọba aládé nílẹ̀ kóòtù òjíire, gbogbo yín ni mo kí o. Ẹ má wò pé mo kàn ló ti ọba Ọlọ́jà Ìwà nìkan mo fi sọ̀rọ̀. Ó ṣe déédéé tí ń bẹ lẹ́mìí mi, ló jẹ́ ń sáré mú, kí n sáré lò ó. Èèyàn bẹ́ẹ̀. Apá kejì ọ̀rọ̀ yìí ń bọ̀. Ibẹ̀ láti fọkùtù mọ́yán, láti tọ́ka sáwọn nǹkan kan, láti fi ṣàtúnṣe àwọn nǹkan kan. Ọlọ́run rí inú mi o, èmi náà sì mọnú ara mi. Kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ tọ́ o, bàbá mi Kábíyèsí Owoade. Mo fi ti yín, mo fi kí gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá. Látọ̀rí bàbá wa Ọọ̀nìrìṣà, Ọ̀jájá kejì, bàbá mi ẹni ìtàn Ògúnwùsì, ẹni sílẹ̀ darí o. Ọ̀pá àṣẹ tẹ́ ẹ fi ń darí Ilé Ifẹ̀ kò ní kán mọ́ yín lọ́wọ́ o. Mo fi kíkí yín, mo fi kí Kábíyèsí ọba Àwùjalẹ̀, Aláké tilẹ̀ Ẹ̀gbá, bàbá wa Ṣàbẹ̀ Onípópó, ọba Bẹ̀ní, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúbàdàn, Àtaọ̀jà,
Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, gbogbo ọba pátápátá nílẹ̀ Yorùbá láì yọ ẹnìkan sí, gbogbo yín ni mo kí o. Wọ́n mọ ojúṣe fún yín o, ìlú ò ní dahoro lórí yín o, kábíyèsí o.